kí ló ń kọ Adéyẹmí Fẹ́mi ẹgbẹ́ wo ló ń ṣe ayé ní tani ọ̀gá ẹ̀ o lọ́gàá ń Jẹ̀bú Òde iṣẹ́ wo ló ń ṣe ń Jẹ̀bú àwọn ló máa ń release ẹ̀ tọ́lọ́pàá bá mú ẹ àwọn ló máa lọ ń gbà ẹ lẹ̀ àwọn wo dáadé ẹ kí ló kọ dáadé ẹ Adéyẹmí ìgbà tó mú ẹ gbà yẹn kí ló mú ẹ fún gbòòjà ọjà igbó òun ta gbó ni tàbí bá iṣẹ́ gbà yẹn ọgbàrá ló bá iṣẹ́ gbà yẹn èbó ló gbé bọ́yẹ sí. ìbọn wà lọ́wọ́ ẹ̀. Bàyá bá sọ̀rọ̀ náà. Ìbò láti fẹ́ rí àwọn ọmọ tó kù ká lè release wọ ìwọ ni wait now. ọmọ tó wà láìpẹ́ ibi lọ́wọ́ ẹ̀ ibi sẹ́wọ́n mú mi ilé ẹ̀rù yẹn gbalẹ̀ yẹn. Ta ni ọ̀gá ẹnu ẹgbẹ́ ayé? ọ̀gá mi ṣe ń Jẹ̀bú-Òde kò yá Ibo ló ti ṣe? Jẹ̀bú-Òde Àjálù Àjálù ní ṣàyè kí ló wá gbé wá ṣe kí ló wá ṣe ń Jẹ̀bú? ọmọ ayé ọlápọ̀ pẹ́yẹ́ntì mi dápọ̀ fún wa Jẹ̀bú-Òde ọmọ mi padà wá sí Jẹ̀bú-Òde nìyẹn. àgbà wo ló ti dé Jẹ̀bú? tí mo ti dé Jẹ̀bú-Òde sí iye tí lọ́dún kan Jẹ̀bú-Òde. èèyàn mélòó ti pa? Jẹ̀bú-Òde lájà náà kọ́. àjà gbọ̀ngàn tó fi fún mi lẹ́tọ́ fi gé mi láyè lájà iṣẹ́ sọ́mi èwo ṣe bẹ́ẹ̀ ọdún mo ṣe lájà. Ebo ni ìbọn wà? o pẹ̀lú àwọn tó yìnbọn ní Lagos garage ní ọjọ́ yẹn. ẹ wo tó bá wọn ní ilé ìwé pẹ̀lú kọ́mpìlẹ́mù èmi pẹ̀lú. clearly wọ́n lé báyìí ló fi gba olóró yẹn lórí ìnáwó. kí ló kọ wọ? Kudus ta ló ọ̀gá ẹ̀? ti ṣe rántí 2004. ìgbà ọ̀gá ẹ̀. lọ́gàá mo dá wà sí ìbẹ́nibọ̀dì ṣe wà rántí. ọmọ wo ti ṣe statement kan sáré. mi ìbẹ́nibọ̀dì ṣe rántí rárá mọ́ mo ti rántí 2004 mo ṣe rántí láti gbà yẹn lẹ́rẹ́ lábà tí ìyàwó mi ti kúrò lọ́rọ̀ rántí ìyàwó mi ti kúrò 7 years lọ́rọ̀ rántí ló fà sí ìyàwó mi ti fi mílẹ̀ lọ́sùn 7 years ìyàwó mi ti fi mílẹ̀ ẹ̀ sí mi ẹbí lẹ́nibọ̀dì kọ́bẹ̀ kó nǹkan tó bá ń kọ́ jẹ́ wá pa. nǹkan kọ́bẹ̀ lọ́wọ́ iye kọ́ pé iye kọ́ pàdúrà pé ẹ tó ń jẹ́ Kudus àṣà méjì ló ń jẹ́ Bòde àṣetọ́ta ló ń jẹ́ òkúba nígbà yẹn tó ń kọ́ wọn ṣáṣáṣáṣá ló ń jẹ́ òkúba nígbà yẹn tí mo di kíláà bẹ́ẹ̀ kọ́ láti ẹgbẹ́ àṣetọ́kọ́ ní báyìí. kò tó denounce ká gbàgbọ́ denounce membership ẹ̀ yẹn mẹ́rin ló ti pa. ní ìpa wọn láyé mi rí. Ebo ni a máa ń gbé bọ́ yín sí. ebo ò ní ìtẹ̀ níbọn ara mi ò níbọn ara bàbá yín náà mo ń ṣe ẹbí lọ́gbọ́n mi ọ̀rẹ́ mi pọ̀ ẹwọ́ mo gbájú lọ́wọ́. ẹgbẹ́ ààrẹ mú. ẹgbẹ́ mi ó lára mú. ọmọ ìyá wọn àbá ẹ̀. àwọn ìyá kan lọ́rọ̀ ìyá tó bí ìyá ti tó bí ìyá rẹ̀ mú òun ló bí ìyá tó lọ mí.